irọ́ kúná ń pa má dà kò sí tí ó ṣe wá jọ Odidẹrẹ́ TV Odidẹrẹ́ TV ni ẹ máa wò ó yá ẹ gbádùn rẹ̀. ìyá àgbà ẹ káàbọ̀ ẹ pẹ́ fún wa ìtàn tá ẹ sọ fún wa lọ pé àràsán pa alágbára kan. ibi tí àgbà bá dàgbà dé lọmọ kékeré ò bá òkàrè. ìyá àgbà ẹ má délé yìí lóo eléyìí tí ń sọ ìtàn tí ò dá kankan ìtàn ayé tuntun tẹ́lẹ̀ fẹ́ sọ fún wa gangan ngan la lè fẹ́ gbọ́ o. ayé tuntun. kí ló ṣẹlẹ̀ gbà kiri lẹ̀. ṣé orí bíbá ológun ti pòórá láàfin ní ẹ̀kan ni. ogun ti lé. ìlú ti lé. ilé gbà. Baálé mi. Baálé mi. Yéèni. Baálé mi. Kí ló dé? Ẹ̀sùn wá dúró dè mí mọ́. Èmi ò lè dúró mọ́ o. O rí pọ́jú ogun ti lé. Wo ẹni yára lògùn gbé. Nítorí pé ó yẹ kó ọmọ sáré ni wo èmi lọ ẹni yára lògùn gbé. Àwòrán mi, àwòrán mi, àwòrán mi. Já! Ta ni o ẹni tí kígbe ní ìjú? Èmi ni, èmi tí ń jẹ́ èmi ni, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Mósè, Orímọládé, bàbá ńlá rẹ̀. Olúwa mi, àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Olúwa, ọjọ́ dé ọjọ́ fọ̀, òun dé òun sì fi máa, kò sóko tàbí èdè kan níbi tí a kò gbúrò wọn. Ìwọ wí, àkókò tí ń tó bọ̀ láti lọ wó àjàgà Bábílónì náà àti láti lọ tú àwọn òǹdè sílẹ̀. Olúwa mi, Olúwa ìwọ ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta lèmi yóò bẹ̀rù? Olúwa ni agbára mi, bàbá mi, Olúwa mi, mo ti ṣetán. Èmi bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí. Olúwa mi, mo ti ṣetán, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn lò ó. Kèémí lè jẹ́ tìrẹ nìkan títí ayé mi. Mo ti múra tán, èmi yóò jẹ́ tìrẹ, èmi yóò ṣe tìrẹ, èmi ti múra tán, mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún wọn lò ó. Kèémí lè jẹ́ tìrẹ nìkan títí ayé mi. Ó yá Olúwa onímájẹ̀mú òdodo, ó yá gbà mí. Akó àrò èèyàn ò ìyá wa. Àní rírú ẹ̀ mọ́ o. Ọmọ ò ní ṣe láàárọ̀ o. Ikú bàbá àti ọmọ. Kí ló dé? Ó já o. Ọlọ́run ní ṣe láfàánú ìlú wa o. Ẹ ní bínú rẹ̀ gbá o, ẹ ṣé o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Rárá o. Ẹ ǹlẹ́ o, ẹ kú àpérò o. Sọ ti wá kú nù. Kò kú, ó sùn ni. Èmi rè ò ní jà. Ìkọ́mọ wọn là ń ṣiṣẹ́ iṣẹ́ ẹni tẹ́ sọ pé tí wọ́n ti wá kú nù. Ẹ dákun, ẹ má bínú, ìyálóde, ẹ kú ọrùn èèyàn. Àwọn òkú tòótọ́, wọ́n sùn. Bàbá tójú yín bá fọ́, títí yín tún di ni.
èmi rè ò ní já ìyálóde ẹ kú ọ̀rọ̀ èèyàn. pẹ̀lẹ́ o pẹ̀lẹ́. Gbóná sọ yẹ kó fún bàbá mi. Kí wọ́n ti yín pẹ̀lú ti. Ṣé orí ẹ ti dàrú? Sọ yẹ kó fún bàbá mi. Kí wọ́n ti yín pẹ̀lú ti. Orí pọ̀pọ̀ lọ rí bàbá. Ẹ mọ̀ sọ́ra yìí. Tí ì bá mú yín, tí ì bá ṣe fẹ́ gbọ̀n mi tẹ̀ jẹ́. Ó ní tó yẹ kí n ṣe fún yín. Ọ̀rọ̀ dáadáa ni ọ́. Ọ̀rọ̀ dáadáa gan lẹ̀. Inú yìí ni mo sọ. Inú yìí ni sẹ́ẹ̀. Inú ọ̀. Àní wọ́n lọ ní. Inú ọ̀ ni. Inú ọ̀. Ọ̀yà. Ọ̀yà. Ṣé ìwọ rí gbogbo rògbòdìyàn tí ń lọ́nà yìí? Bọ́mọdé ṣe ń kú bẹ́ẹ̀ làgbà kú. Ọ̀rọ̀ ìlú ìtẹ̀ ti sú mi. Ó ti tojú sí mi gan ìlú yìí ti fọ́pọ̀, ó ti dojú rú tányányá. Àyè ọ̀rẹ́ mi. Àti ká tún pé lójú àná. Orí rẹ̀ dákú. Ó sàánú wa ní agbésíbísú. Kò ta. Gbogbo ọmọdé ìlú ń kú. Àgbà ìlú ń kú. Akédèdùn máa lò sáà. Elédùà nìkan ló lè gbà wá o. Ẹ kú àpérò. Ìlú ti tójú sú àrùn òkè ìkúlé. Ẹ wá gbà mí ewo nílé ìkòló orí ẹ wá burú ni orí ìyẹ burú ni tá ló ń wò ló. Kí ló wá dé tó ń fẹ́ mo ti bẹ̀ pa mi o. Ìnígbà wọlé ìnígbà. Kábíyèsí oríro náà lẹ́wà látàárọ̀ tí mo ti ń pè tí mo ti bá yín nínú ìyẹ̀wò oríro náà lẹ́wà ní kábíyèsí. Èwo pàlàpàlà tó ń sọ lẹ́nu tí yóò tó kí n ronú ẹyẹ òkè bí ẹyẹ eku òkè bí eku ọmọ èèyàn fọ̀n bí ọmọ èèyàn inú ìlú mi tí gbogbo ayé wa ń wárí fún tẹ́lẹ̀ gbogbo ẹ̀ wá rí rúdurùdu kí a lọ sọ pàlàpàlà lẹ́nu. Kábíyèsí àhẹ́ wa jẹ bùrẹ́. Èbùrẹ́ kí n jẹ bùrẹ́ kọ́. Kábíyèsí ẹ má ronú mọ́ ṣé tí ìṣẹ̀lẹ̀ náà lù wá yìí náà gbogbo ó túbà yóò tù sẹ́. Yóò túbà yóò tù sẹ́ ṣùgbọ́n wá dìgbà wo ó dìgbà wo ìlú ìgàn bẹ́ẹ̀ sún èmi gan pé kí n kú òun ìlú ọ̀pọ̀ àwọn èèyàn kú òun ìlú ni ìjọ ní ìmọ̀ba èyí kékeré sọ pé ibo lọ ń lọ ó lóun fẹ́ fi ìlú mi lẹ̀ mọ̀dákun mọ̀dábọ̀ mo mà jẹ́ lù ó tún mọ́ lórí ó sì padà wọ́n bá mọ nǹkan tó fẹ́ bá ń sọ ó lọ ogún wájú mi. Kábíyèsí ẹ̀jẹ̀bù rẹ̀. Kó wájú mi o. Kábíyèsí ẹ̀jẹ̀bù rẹ̀. Bọ́ ọ bá sì kọ̀ tó ló kó wájú mi ọmọ ẹ̀rọ mi ní láti fi àfihàn. Kábíyèsí. Mi ò fà fílẹ̀ fún ọ ni. Kábíyèsí. Wọ́n fà fílẹ̀ fún ọ. Wọ́n fà fílẹ̀ fún ọ. Mo wá sí nǹkan o. Kábíyèsí wá ń ronú. Mo tún wá sọ fún ọ pé tó fi ń ronú. Wọ́n ní kó òun wájú àwọn. Èmi mọ̀ ìpínlẹ̀ Elédùà ìlú yìí ó túbà yóò sì tún tún sẹ́. Ara ni. Àdìó. Wo bá a ṣe ń rìn bọ̀ láti bíi mẹ́ẹ̀lì mélòó kan láti wà bá wa. Ó ti fẹ́ rẹ̀ mí o. Tó sani já lọ rẹ̀ sì rèé. Ọlọ́mọ ìjàrí kò ṣe dáadáa. Ayé gbẹgẹ ọ̀rẹ́ àmọ́ ọ̀rẹ́ ẹ̀ pa. Àdìó. Ibẹ̀ mi mo ní o já lọ. O kúrádà lọ́wọ́ mi bá a ti ń lọ. O ti rọ́kọ̀. Kọ́ni ẹgbẹ́ torí ìyá tí mo fi jọ́ ní ayò. Ẹni ayò kí eré là ń fọ máa yò ó sin. Sani ìjà. Ibi eré náà làwàdà wà o. Kọ́ni ẹgbẹ́ torí mo ṣe kó fún ọ. Tí mo lọ tí mo tún nà ìyá rẹ tí mo nà bàbá rẹ mọ. Lọ́wọ́ bẹ́ẹ̀ lọ gà lọ́rùn mọ́. Jà bá dé bẹ́ẹ̀. Jẹ bọ̀ wájú. Wọ́n ní ẹni tó bá dẹkùn lẹ̀ fún rótọ̀ ni ó kù ní òpẹ́. Ìwọ ni ọkọ wájú. Kò sí kankan já lọ. Torí nínú ìlú wa yìí. Omi tá a rí mu gan ó tó omi ló jẹ́ kí n ní o jẹ ìjà jáde kúrò ní ìlú bóyá àti ẹ̀rú mi mu.
nígbà tá a rò mí ní ṣé tá a wá lọ lómi wà. Adio nígbà tí mo ti mú ọ wá síbí ó jẹ́ adébí náà ibi tá a sì ń lọ náà láti dé ó sì jẹ́ farabalẹ̀ kí n sọ̀rọ̀ mi à ń bọ̀ láti abá wa adébí ibi tí mo mú ọ bọ̀ rí a sì ti débi tá à ń lọ nígbà tá a sì débí nìsín ní tí mo fẹ́ fi kàn án ni pé tá a bá ti déjì ọ̀gẹ̀dẹ̀ tá a bá bí ọ̀gẹ̀dẹ̀ yóò sun omi ní mo fi ní kí n mú ọ wá síbi pé tá a bá bọ́ gẹ̀dẹ̀ ó yá ká lè bá omi ń bẹ̀. ayé mi o ó padà sọ ọ̀rẹ́ yẹn wò ó láti pé a mú omi lásán ló wá mú mi láti odi yẹn àbá lọ́ọ̀lọ́ọ̀ pé ká mọ̀ bọ̀ bí tí mo rò pé bí tá a lọ o. nígbà tí ò sọmi lábúlé. wọ́n gbẹ́ ilẹ̀ kan tá a bá gbẹ́lẹ̀ tán a wà mọ́ ríbi tómi ti ń sun ìwà mú mi wá tó o tiẹ̀ ní làákàyè ọ̀sán tó o bá tiẹ̀ ní o nọ́pọlọ ni sọ́pọlọ rẹ sùn ni ṣé ọ̀gẹ̀dẹ̀ fún mi rí ni olórí ibú ọ̀rẹ́ mu ní ààyè mi láti jọ́ tẹ́ ti bí ọ ọ̀rẹ́ mi tẹ́ ti bí ọ sáyé káàtẹ̀ ní ìyá rẹ̀ àti bàbá rẹ̀ èpè pa wọ́n náà ni bí gẹ́gẹ́ ní làákàyè náà ló fa ayé tiwọn náà jẹ làákàyè náà ní sí báwọn náà já àtìgbà tó sì ti tẹ̀lé inú ẹ kí làákàyè mọ̀ sọ fún ọ pé ọ̀rẹ́ tí mò ń bá rìn o ọlọ́pọlọ ni o ó sì ní làákàyè díẹ̀ o káàtẹ̀ ní mò ń nà bí ayò sọ wá yóò mú mi wá sóje kọ́ ni ọ̀gẹ̀dẹ̀ máa ń sùn. Adio. wọ́n sì pé ń bẹ lára rẹ̀. Adio. látòní lọ ìjà dópin ọ̀rẹ́ kò sí tọ́jọ́ rẹ̀ mọ́ àti pé mọ̀ náà di ayò àti àjọ jẹun o àtàjọ mu o mo ti rí pé làákàyè tó ń kúrò òun kò lè pé látijọ́ tàláyé ti dáyé tí wọ́n bá gbọ́gẹ̀dẹ̀ oje ni ó máa sun oje làwọn ọ̀rẹ́ bá bá rẹ̀ máa mu mọ̀jẹ̀ rí ọlágbólé wa o wọ́n sì jẹ́ gbé ọkọ̀ pọ̀ rẹ̀ mi olórí ibú. Adio. lórí ibú. Adio. ó sì tó bá fẹ́ ṣòfò. sófin mi lẹ̀ ni. Adio. arúgbó lè yí ká yẹ àti olórí ibú ọ̀rẹ́ mu. Adio. ọ̀rẹ́ mi àti apíyà o. Adio. Adio. olórí ibú ọmọdé ní olórí ibú lọ́rẹ̀ àti olórí ibú mo ní lọ́rẹ̀. lóòótọ́ téèyàn bá bẹ́ ọ̀gẹ̀dẹ̀ ó jẹ ní ọ̀sùn kì í sun omi òótọ́ ọ̀rọ̀ ló sì sọ òótọ́ ọ̀rọ̀ ń bẹ́nu ọ̀rọ̀ tó sọ o. Adio. ọlọ́run bá wa tòlú yìí o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí kádé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ṣọ́ ọba yóò wá jókòó pẹ́ kábíyèsí àwo tẹ ẹ ní aránṣẹ́ pè lóde yìí. kábíyèsí sẹ́rí babaláwo tèmi ń wò bí ẹni bí òkú lónìí bí òkú lọ́la yìí ṣé eré sì lè bá wa wá tí ń ṣe wá nílùú ìsì. ṣé wọ́n ti máa ń mọ èmi tẹ́lẹ̀. èyàn tinú mọ̀ yan. kábíyèsí o àwo ó tojú sú mi o ó tojú sú mi ọ̀tún ṣàdédé nínú ààfin mi yá yìí àkàṣàdé rírí adémọ́ni. òótọ́ ni. kábíyèsí o kádé ti máa ń pẹ́ fún orí kí bàtà kó ti máa ń pẹ́ fún ẹsẹ̀ kí àṣẹ kó ti máa ń pẹ́ fún ẹsẹ̀ kábíyèsí wọn ní tó bá ti máa rú ni lójú àti máa ń bilẹ̀ àti máa ń bá fani gbólóhùn. kí n bá fani gbólóhùn. bẹ́ẹ̀ ni kábíyèsí bẹ́ẹ̀. ọ̀tún bẹ́ẹ̀ ni kábíyèsí bá fani gbólóhùn. yálòde ẹgbà. kábíyèsí o. tótó ìbọn olódùmarè àkọ́kọ́ ìbẹ̀yìn tó nílé ayé ẹ má jí ohun mi o iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmọ̀ ọ̀tún ọlọ́kan òsì àárín ọtán ìpín ọ̀rún má fi bí péré má fèrè pé bí o má fòlòlò fọ̀hún bó bá ti rí ni kó o wí ilé ọ̀gẹ́rẹ́ afọ̀pẹ́ rí alápò ire àwọn awo ìwọ awo èmi ti máa ń jí ọ̀gbẹ̀rì láhàn mi. Ifá ni ò dìrì ara rẹ sa ọmọ agẹsí kó lè tọwọ́ fà bọ́nú. kábíyèsí ẹ ti máa ń ṣe báyìí. ẹ ṣe báyìí kábíyèsí ẹ̀yẹ ṣe báyìí. òdì ọlọ́gbọ́n olórí olè kòkòrò ti jẹ̀fọ́ abẹ́ ẹ̀fọ́ ló wà. kábíyèsí àwo mò ń jẹ́. àkọ́kọ́ ọ̀rọ̀ tí Ifá ti máa ń sọ. kí ló wí kí ni tó wí. bí ìlú ṣe ń rí rúgbòrògbò. parọ́ àwo
ọ dàrú ó tójú sú mi. ìdàkejì tó ti máa ń sọ kábíyèsí bí adé bó ti ṣe ń kúrò nínú ìlú yìí. àwo ọjà náà ìlú dàrú gbùdùgbùdù sàdédé nu wọn ò rí adéṣẹ̀ǹbáyé láàfin ìran kí ló ń ẹbọ kí ló ń ètò kí ni kí n ṣe kí láà ṣe tí ló fi tù àjùfètù ṣe. àbíyèsí ètùtù láti máa ń ṣe. ètùtù. àti máa ń ṣe ètùtù. kí wàá ní nǹkan ètùtù. a tún máa tún bí sá a bí falẹ̀ rè. bẹ́ẹ̀ bí falẹ̀ rè nǹkan ètùtù etí rí. ìfà kí ló ń ẹbọ kí ló ń ètùtù máa fi pamọ́ fún mi o. ǹjẹ́ ògbólógbó erin ní ìfẹ́yín lura wọn kéékèèké ògbólógbó mọ̀dò ní fìdí ìkùkù ẹnu jẹun. àbẹ̀sí ó dé bá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ti kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé. wọ́n ló sùn ó di ọ̀tọ̀ sí yàrá ọ̀nà gbálájá sáàrin jà. wọ́n láwọn ọ̀pọ̀ Ọ̀rúnmìlà ó lè ò ní ṣeéṣe wọ́n ní àwa gba orógbó ọjà àkọ́kọ́. ìgbà orógbó. ìgbà obì. ìgbà atare. ìgbà atare. àbíyèsí àti alágẹmọ kan. àti alágẹmọ kan. bó ti máa ń rìnnù kábíyèsí ṣé ẹ ti wá máa ń rí ìgbórógbó. ìgbòbì àti alágẹmọ kan. àbíyèsí tá a bá ti wá ń parí ètùtù náà tó bá ti à ń di ọjọ́ kejì ọjọ́ náà a ti máa ń rìn yípo ìlú. gbogbo ìlú yìí á káàkiri ìlú wa yìí. àṣírí àti máa ń tú. awo ṣé àti kábíyèsí náà gbogbo aláyípo ìlú. bẹ́ẹ̀ni gbogbo ala ti máa ń rìn káàkiri ìlú àṣírí ẹni tó ti máa ń dàlú ìlàmú ó ti máa ń tú. àṣírí àṣebí yóò tú. àbíyèsí o. àbíyèsí o. ọ̀tún bọ́ bá ti yá kan kì í pẹ́ mọ́ ẹjẹ́ àárẹ̀ ṣètò bí kábíyèsí ṣe wí nù. wọ́n ní bí ṣe bá pẹ́ lẹ̀ ẹnì kan ìpamọ́. alo adé tán bàbá. alo ọ̀dà. àbíyèsí o. baálé mi baálé mi ẹ kúlé. tí màá kúlé ńkọ́. baálé mi má bínú ọ̀rẹ́ làbákẹ́ mo sáré lọ. ìwà kí ló kàn mí pẹ̀lú ìyá làbákẹ́. ẹ má bínú baálé mi. wọ́n ọmọbìnrin mò ń bẹ́ sọ látijọ́ pé mo fẹ́ fọ̀gbìn mi lẹ́nu. baálé mi kò sí ìgbìyànjú kan lágbàlá àmọ́ ìgbín ti tán lágbàlá. àní ìgbín mi ti bí. sẹ́gbà gbogbo ògùn lẹ́sẹ̀ lágbé ní aláàrin jù. wo aya mi gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa kò sí tọ́kàn tèmi. baálé mi ẹja ti sùúrù tó gbogbo lè sì kásẹ̀ ńlẹ̀ ni. wo n ò ṣe sùúrù kankan ó ti tó bí ijọ́ márùn-ún kan tí gbogbo dúdú tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí ó sì ti tó ijọ́ márùn-ún tèmi àtẹ ti ṣe gbogbo dìde nínú yàrá wo aya mi. baálé mi ẹni ẹsẹ̀jẹ̀ baálé mi ẹsẹ̀jẹ̀ baálé mi ẹsẹ̀jẹ̀ baálé mi. ọjọ́ mo ṣe kí a ṣe kí ọjọ́ lọ káyọ̀tì lọ bí tá à ń lọ. ó ń ṣe sùúrù ni o tó o bá tí wàá mọ̀ pé o lè ṣe sùúrù bóyá kó o mọ̀ lọ́nà àbá o èmi múra lọ. lọ́nà àbá kọ́ lọ́nà àbá ni sẹ́gbàjẹ́bẹ̀ àjẹsọ pé àjọ ń lọ bìkan àwọn àjọ fún mi pé kí n máa lọ́nà àbá tá a gẹ́gẹ́ mo fojú jọ nù rí. ó dáa bó o bá ti mọ̀ pé mi ló fojú jọ bóyá kó o dúró àbí kó o mọ̀ lọ́nà àbá ó sì kán nú ẹ̀. tótó. àṣẹ. ọjọ́ mẹ́tì wá ti sùúrù. kí ló dé. gbogbo òlù ló ti bọ̀ yìí o. gbogbo òlù. wọ́n ti bọ̀. ó dáa wọ́n bí mi náà bí akọ lákọ mo wà bí ìbọn. àní ọmọ ti wá. ó dáa mo gbọ́. ibẹ̀ yí àmì àjẹ. sẹ́ẹ̀rì kábíyèsí sẹ́ẹ̀rì ìdẹ́mi ń sọ̀rọ̀ etí tá a rìnrìn lárùn káàkiri láàrin ìlú yìí eléyìí tí mo wù yìí babaláwo tí lèbi yóò kú láì ọlọ́wọ́ náà ní jẹ́ abojú yín rí òkú o. sáàrì nǹkan kò sí ní sùúrù ibi inú ìlú mi lọ wà. àbíyèsí kí ni oyè tí eléyìí ti máa jẹ fún. olùkọ́ sì rí wọ́n jẹ́ níran wa ni. abalajọ lára rẹ̀ eléyìí ti máa jẹ fún òsì ìlú àdéhùsí ẹjẹ àti máa ń lọ. tí n bá rin ìlú yìí lásán kábíyèsí kò ní dá káwọ́ kú lójú mi o. àṣejù rẹ pọ̀. àṣeyọsí ìdí akésoro. kábíyèsí ẹ wo ẹjẹ àṣehùn tí fáwí o ṣé ẹ mọ̀ wípé ifá ní tọ́ni sọ́nà kábíyèsí ẹjẹ àṣehùn tí fáwí. èyí lọ́kọ̀dà ṣe tí fáwí ni abẹ́rẹ́ gbogbo olùtọ́ sẹ́ni babaláwo yìí tọ́ bá lọ kú sí kábíyèsí lọ́rùn èmi ń sọ o. ṣe sùúrù. ìjẹ́ àjíjà gan-an. alasoro àṣẹ onídòdó àmì àṣẹ. kábíyèsí kò burú kábíyèsí èmi ti máa ń pààyàn ṣùgbọ́n mi ò ní pààyàn lónìí ẹ ti máa ń ṣe sùúrù. kábíyèsí ń yí ọ onílàṣírí ó tu. kí ló fẹ́ bàkẹ́rẹ́ ṣe kí làkẹ́rẹ́ fẹ́ ṣe. ẹ̀yin ti máa ń wò. olóyè fún òsì mo mú bọ̀ wá lórí ọ̀rọ̀ tiẹ̀. ṣé èmi náà ẹ wá parí. báwo ni wọ́n ti máa ń jẹ́ nílùú yìí. bẹ́ẹ̀ni
kábíyèsí ǹdẹ́hùn onílẹ̀ gbúrò gbọ́. ṣé la fẹ́ fà kẹ́dá sí. àánú mi sì ń fi. ètò tí máa ń da ìlú ìlàmú onílẹ̀ mọ̀. kéésì àkàndá nínú ìlú ìbá bá rẹ̀ wọ́n bí inú ìlú yìí ni. lukosi dẹ́ẹ̀dẹ́ mi ràwé rẹ̀ lukosi. mo ti rí mi lórí ìlú o. kábíyèsí mo ti máa ń bọ̀. tótó ìbẹ̀yìn ìyá mi àjẹ́ jẹ́ ajídágún mọ̀gàjágún mọ̀gàjárọ̀ wọ́n ní bá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ rẹ̀ ẹ̀ sáwó wọ́n ní kò ní bọ̀ Ifá ní tó bá ṣe bí ìṣe tèmi ó ní ó bọ̀ àǹjànú ní bẹ nínú igi ènìyàn ló ti máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ kí n mọ ní tẹ́ ti máa ń ṣèyàn mojú bá yín lónìí ó tó ń gbénú igi yìí mo fẹ́ mọ̀ mo fẹ́ kó jáde kó wá rí mi ẹ gbọ́wọ́ mi ṣàṣẹ ó ti máa ń deni o ó ti máa ń bóde o ó kẹlẹ́ kẹta kò sí tí n bá pe ọ́tọ̀ bá jẹ́ ọ̀rá mọ́gì tó ti máa ń jáde. ẹ̀yin èèyàn yìí ẹ ti lé mi lù sẹ́yìn ò mọ̀ pé àìkí ń nagí ló lọ́pàá àìkí ń sún àrùn màgàmàgà lókun kalẹ̀ ẹnìkan ilé sọ́kọ́sọ̀bù kò láàrin ìlú ẹ ti lé mi kò lù kílẹ̀ tó ń wá ká. arákùnrin ẹ súnmọ́ wọn ìyá lóde. arákùnrin ó kúkú ya. irú ikú wo nìyàn. kí ni iṣẹ́ rẹ bì. kí ló ti máa ń ṣẹlẹ̀ gẹ́ ṣé ìwọ náà lẹni náà. ọfẹ gba pọnkúkú nù. ikú ta ni. ikú ọba ó gba pọnkúkú èmi mú bẹ. èmi mú sọ bẹ́ẹ̀ ní ọjọ́ ó mọ pé kí nagídó lọ pa. bí kábíyèsí ò kú bí kábíyèsí ò ní kú yóò sojú èmi rẹ. kó ti máa ń dákẹ́ irú owó nìyàn kò tí máa ń kú kábíyèsí ò lè kú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mo sọ. bí kábíyèsí ò bá kú bí ó bá ní kú ìwọ kó sọ fún mi. èmi ọjọ́ mú tọ́lọ́ ògún mọ́nàmọ́nà ìtìjọ́ ẹni tó ń pa ọ bẹ́ẹ̀ ló sì dúró mi ó ń kàbọ̀. ṣé ènìyàn ni wọ́n ní àbí àlìjẹ̀nu. bóyá kó o bí fà rẹ̀ èbó ọlọ́pẹ̀lẹ̀ bí fà rẹ̀ léèrè. kémi ti máa bí fà. tó bá wá rí bẹ́ẹ̀ ẹ̀ tó láyé mo pè yín o. ògbólógbó erin nífẹ̀ẹ́ yín lura wọn kékékéké ògbólógbó mọ̀dò ní fìdí ìkùkù ẹnu jẹun adúbá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ti kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé wọ́n ló sùn ó di ọ̀tọ̀ sí yàrá ọ̀nà gbalaja sáàrin jà àbíyèsí wọ́n ní pípa làwọn ọ̀pọ̀ Ọ̀rúnmìlà ẹ̀rọ ni kò ṣeé ṣe wọ́n ní ká lọ wá gbọ́ orógbó kan fi sọmọ ìkófọ Ọ̀rúnmìlà ǹjẹ́ ẹ lọ wá gba obì ẹ fi sọmọ ìkófọ. ó gbà kó kúkú. èmi ò lè kú kúkú kankan. bí bá bí mi ju bí mo ti wà yìí lọ wọn jò gbọdẹ lóòyè èmi ọjọ́ mọ́nàmọ́ná ni èsì ju ẹni tí ó pa. gbọ́dọ̀ ọ̀rọ̀ tìjẹ́ tó tó mọ̀ rẹ̀ kò gbọ́dọ̀ òfin ìjìrà wọn yàn bóyá kí wà àtàwọn ẹni bí èèyàn kàyí kẹ́ ẹ gbanú òdu lọ. kọ́lẹ̀ wo má ti máa sọ bẹ́ẹ̀ má ti máa sọ bẹ́ẹ̀ kí ló ti máa ń ṣẹlẹ̀ gan ìwọ ti fẹ́ kú òní ní sọ fún ọ pé òtún ní wọnú igi má. kábíyèsí ẹ fojú run tí ò yẹ. èmi tanijẹ́ gbé náà mo dúra kù láì sáwò àkàndá inú ti bí mi wá mọ eré rẹ. ọjọ́ ó ti yá lọ náà inú bíbẹ̀ ti máa ń pọ̀ jù lónìí ní ìsìn olóòní jẹ́ kémi ò rẹ́ mọ́ mọ́ òní jẹ́ ń rẹ́ mọ́ mọ́ àmọ́ mo sì ti máa sọ fún ọ òye máa bínú àbíjù kódà ìjẹ́ àwọn ọmọdé ìjẹ́ ìjẹ́ ń ṣe wọ́n báyìí o. Alani. Àjàbọ̀ rí pé ọ̀rọ̀ olúwa yìí kò gbé tutù bẹ́ẹ̀ sì ni kò bá. Elédùà nìkan ni ojú abẹ́jàre Elédùmarè nìkan lálẹ́ bẹ̀. Ẹ ǹlẹ́ bàbá o. Bàbá kẹ́ ẹ pẹ́ o. Ẹ káre láyé yóò dáa fún yín. Ṣé bàbá. Ẹ̀yin ọmọ yìí ìlú tá a wà yìí yóò kún fóyin bẹ́ẹ̀ ni yóò tún ṣàn fún wàrà. Oyin. Bàbá tó sì dájú pé ìlú tá a wà yìí ó sì lè sàn wá fún oyin àti wàrà bí. Yóò kún fóyin bẹ́ẹ̀ ni yóò tún ṣàn fún wàrà. Ní ìlú tó jẹ́ pé ikú ń pa àwa tálíkà ó sì ń dẹ́yìn olówó sí. Ọ̀rẹ́ mi nígbà tí jẹ́ pé àwọn olówó náà ń gbádùn nínú ìlú àwa tálíkà ní kú ń pa àwọn ò lè mọ yìí. Èyí ti rí ẹ̀yin ọmọ yìí wọ́n ní ìlú tá a wà yìí yóò kún fóyin bẹ́ẹ̀ ni yóò tún ṣàn fún wàrà. Ikú náà pojú bẹ́ẹ̀ ni òwe ní pa fún ni. Ikú tí ó pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fún ni òótọ́ ọ̀rọ̀ làwọn ọmọdé yìí sọ o.
Olúwa wa. Àmín lórúkọ Jésù. Ẹja sọ fún Ọlọ́run. Ẹja pè mí mọ́. Ẹja sọ fún Olúwa. Olúwa a fẹ́ rí ọ láàrin wa. Ó yá fara ẹ̀ àdúrà. Ẹ wo ẹja pè mí mọ́ ẹja sọ fún Ọlọ́run. Olúwa o fàwòrán mi hàn. Bàbá fàwòrán mi àdúrà. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ̀yà àyànfẹ́ Olúwa bí a ti sọ̀rọ̀ yìí bí a ti gbàdúrà ẹ̀mí Olúwa tọ̀ mí wá ó ní ká sọ̀rọ̀ ìyànjú nínú ìwé òwe orí 28 láti ẹsẹ̀ àkọ́kọ́ tó kà báyìí pé ènìyàn búburú ń sá nígbà tí a kò lè ṣùgbọ́n ó rẹ́ láyà bíi kìnìún. Ẹ̀yà àyànfẹ́ Olúwa ẹ má jẹ́ ká fòyà ẹ má jẹ́ ká bẹ̀rù Olúwa bẹ ní àtiwá kò sí ẹni tí Olúwa ò lè mú. Ẹ̀yà àyànfẹ́ Olúwa ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ wípé àdúrà tẹ̀lé ó ti gbà ní. Àmín Jésù. Amen. Kò sí ohun asán kankan mọ́ ohun gbogbo yóò jí ṣe fún wa. Àmín Jésù. A ò ní ṣe lásán. Àmín Jésù. A ò ní ṣe lásán. Àmín Jésù. Ọba tó ti wà pẹ̀lú wa láti pilẹ̀ yóò máa dúró tì wá. Àmín Jésù. Ẹ̀yà àyànfẹ́ Olúwa ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ Olúwa yóò sì wà pẹ̀lú wa. Àmín Jésù. Mẹ́ta. Hallelujah. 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 Hosanna, Hosanna, Hosanna. Iye, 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 mo iye, ògo, ògo, ògo. Ẹja forí wa balẹ̀. Orí bí ṣe ń ṣe lọ́dẹ̀. Tàǹtọ̀ ta. Ọ̀rẹ́ mi. Adio, má gbọ̀ wọ́n. Èyí ni o gbé. Mo ti lọ́wọ́ ẹ̀ torí tó bá ti wá báyìí yóò pa. Ọ̀ka ìlà. Jẹjẹ tájú ajo ní ọ̀tá. Ní kíni. Tó o mọ̀ pé ọwọ́ bí ní ọrún. Bẹ́ẹ̀ni. Ọjọ́ náà. Èní, èjì, mẹ́ta, mẹ́rin. tí ẹ ti bàjẹ́. Àwọn bàbá rẹ̀ mo mọ̀ ń náwó lánàá bá kú. Ìyún ọ̀jẹ́ tuntun Adio. Àwọn bàbá rẹ̀ ìdílé wọn gbogbo ìran wọn orí ìyá wọn mú wáyé lọ́wọ́n bàbá rẹ̀. Sọ wá rí bó ṣe ń lù ú tó ń lù ọ́ bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ òde bíríkì mọ́ náà wọ̀nyí. Bẹ́ẹ̀ ni àtìyá rẹ̀ gan. Ìwọ náà tó wá dé bí ìyá lọ́nà tó kọ́ mọ́ yín. Adio ìyá tán bàbá rẹ̀ jẹ kù. Ìwọ náà sọ̀rọ̀. Ní kíni. Ìyàrá kò sí ẹ̀ṣẹ̀ tí wọ́n lè ṣẹ̀ mí lónìí wọn ò ní bínú. Ó dà inú tèmi tó dùn tàwa lè bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Inú mi ó dùn gan-an. Ìbéèrè ọjọ́ ni. Ọjọ́. Kò sẹ́ tó lè ṣẹ̀mí tí mo lè bá jà. Ẹ wá bí ẹ ti wá bí. Ẹ ti ẹ̀sùn ẹ dúró kátà mi. Dúdúdú wọ́n ní tí yín èwo wá sí kíni. Tí ọba yóò ní gẹlẹ́tẹ̀ kọ̀ọ̀kọ̀rọ̀ bá yan lẹ́rù. Ní dáàbò èèyàn rẹ̀ mi. Ẹ̀yin méjì káàtì wà ní ìkọ́tọ̀ ọ̀dẹ́sẹ̀ méjì yìí. Káyélà káyè ẹ̀ òkú tó wọ́n àrọ̀ lásán. Àrọ̀ lélẹ̀ o. Ṣé àrọ̀ tiẹ̀ tó o ti kú lẹ́sẹ̀? Ṣé ọpọlọ rẹ ò sọ fún wa pé kò kí àná? Àdìo fọjọ́ lẹ o káníwò ò ní làákàyè torí rẹ ò pé òbí mi ń nu ọ ṣe wá lélẹ̀ ẹ fi ilẹ̀ bó ṣe rọ náà làákàyè rẹ rọ. Sórí ọjọ́ àti ọjọ́ Adio bàbá. má lu o àwọn bàbá Adio bàbá. ọjọ́ àti ọjọ́ gàdá fún ọjọ́ kọ̀ sórí yàtí ọjọ́ ti lẹ́lẹ̀ Èmi Ẹ pẹ̀lẹ́. Elédùn àwọn bá dúró tì. Ẹ ṣeun. Ẹ kú àfọmọnìyàn sí. Ọ̀tún. Kábíyèsí. Kí ọ. Ẹ kú àtẹ̀mọ́ra. Kábíyèsí. Àdèmọ́ tó kúkú lọ yìí gbogbo àwọn olóyè ló ká lára kábíyèsí. Bẹ́ẹ̀ kò dùn mọ́ wa nínú bàbá. Àbíbò ìyálóde. Kódà nígbà mo gbọ́ kó àrẹ̀ mọ́ ó dùn mí débi wípé. ẹ wo kábíyèsí ó dé bolúgbọ́n ó mú wa. Kábíyèsí. Ó dé
dé bá rẹ̀ sọ mú mọ́ra ni ó dé bá wàrà gún àgọ́ tẹ̀tì ẹ̀ mọ́ra ni. kábíyèsí nígbà yìí bá tiẹ̀ wá ń ṣe báyìí bó wàá lulú rí ó sì máa ṣe láàfin. kábíyèsí ẹ pẹ̀lẹ́ ẹ kó àfọmọnìyàn ṣe. ẹ ṣeun Elédùmarè ò ní já ríru ẹ mọ́. ẹ ṣeun. ojú ayé lẹ rí o. ojú ayé lẹ rí. gbogbo yín ẹ kẹsẹ̀ ẹ̀yin lẹ́sẹ̀ mú àṣà àfẹ́ mi. mo wá ń fẹ́ yín sí yín ẹ̀yin náà ń fẹ́ yín sí mi padà síbi ẹ̀ sí wọ́sà àfẹ́ tẹ́lẹ̀ nù. ẹ wá gbọ́ pé àrẹ̀mọ bá ó kú òláyé ẹ wá ń bọ̀ yá ẹ mọ̀lẹ́ mi ò wá lọ́rọ̀ kankan bẹ́ẹ̀ kankan yín sọ ẹ tí mo bá lọ́rọ̀ ni. ojú mi. ọmọdé kan mo lọ́rọ̀ bá sọ wò mí re kábíyèsí ojúkòrò èpo ojúkòrò jẹ. èmi kábíyèsí ń pa láṣẹ lásìkò yìí tó bá ṣe pé mi kábíyèsí ayé tuntun ni mo sọ̀rọ̀ ìwọ balógun mo fún ọ ní ọjọ́ méje ọjọ́ àbíkí náà ti ń pè ọjọ́ níbi tẹ́mi kábíyèsí ìlú ayé tuntun wa mo fún ọ ní ọjọ́ méje láti gbé orí ọjọ́ wá sí sáàfin mi yá ẹ. kábíyèsí o ọjọ́ méje lẹ fún mi ẹ̀ẹ́dàpọ̀ ọjọ́ méjì kú ń bẹ́ẹ̀ ọkọ̀ ọjọ́ márùn-ún kábíyèsí ṣé kò ní wọ́n mú bí èrà. irọ́ ọba wulẹ̀ bọ́ mọ́ bí ọ wà ní. ètí rí lukosi ṣé wọn ni balógun tí kábíyèsí ń bá wí àbí wọn ló rè é bá balógun jàjà lójú ogun. ẹ dákun ẹdún o. ẹ mi ràwé o. olóyè ọ̀tún oyè ìdílé bàbá mi ní balógun náà ń jẹ ní ìrànwọ́. ẹ dákun wọn ọba mọ̀ wulẹ̀ joyè mi ṣé a máa sọ̀rọ̀ nísìn àwítà ìbí ọ̀rànjú wọ̀n ojú ẹ sáná ṣé tọ́lá fẹ́ sáná sí ìwà ìlú ọmọ sáná mọ́. olóyè balógun kò lè tí balógun bá ti dojú ogun ẹ mú lúkọ̀sì dání. ìyálóde wọn ní káró sọ mọ́ dì í kálódì mọ́ sọ ṣebí ká mọ́ ti rìn owó ní ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ kẹ́sì nǹkankan èmi gbà tí n bá fẹ́ lọ sójú ogun ní ìmùlú kò sì dá. wẹ́wẹ́wẹ́ ẹja kó nílé wa. gbàgbà yọmọ̀rànjú wọn wo ọjọ́ mẹ́ta kábíyèsí fún ọ kó o fi mú dénú ìlú yìí àìmú dénú ìlú yìí. wọ́n ta bí agbẹ́. balógun wọ́n ta bí agbẹ́. ọjọ́ mẹ́ta kábíyèsí fún ọ. ọba lógun kọ́ ọba lùsẹ̀ ni. mo ní kó o pe ọ̀rẹ́ rẹ ni. èwo nu wọn. ọ̀rẹ́ rẹ pé méjì ni. ẹyin tí òye náà ló jẹ́ máa fi lé. ẹyin wá àkàrà wọ́n gbà kó ní kúkú. ikú dání. wọ́n gbà kó ní kúkú. ẹyin bẹ balùwẹ̀ àbí ẹni jíjọ. ọjọ́ jẹjẹrẹ ní bala gẹ́gẹ́ jíjẹ jẹjẹ. èmi mo mọ̀ jẹ́ ẹ̀rọ owó tí mò ń bọ ọdún jọ wèrè. ẹyẹ gbà mí. akínsálẹ̀ ilẹ̀ mo pè ẹni ilẹ̀ bá lanu fún irú wọn ni ilẹ̀ sí fún álímì lórúkọ tí ilẹ̀ jẹ́ ẹni ilẹ̀ bá sínú fún ní ìwọ̀nù rẹ̀. ọjọ́ o ta lójú rẹ̀. àbò wa bá lọ̀rọ̀ tiẹ̀ bá lógún àbò wa bá yọ. ọjọ́ ti dé. balógun oníṣẹ́ ẹkú tó fẹ́ wá jẹ fún mi láàfin. níwọ̀ yìí ó sì wọ òrìṣà ọba gbéná ogun kaná kí n bọ̀ jà. níbo. ó ṣe gbéná ìjà kaná kí n bọ̀ bá wò. èmi ní balógun mo bá lórí ogun mo bá lórí ìjà mo tún bá lórí gbogbo wàhálà. ọba gbómi ìjà kaná kí n bọ̀ bá wò. balógun ìwọ ló wá bá mi láàfin mi. bẹ́ẹ̀ni. o ajá tó bá wọlé tẹkùn ó ṣe dandan kó fẹ̀jẹ̀ wẹ̀. ọ̀rẹ́ mi ṣe sùúrù mo rẹ̀ wẹ̀ lẹ́rù. wọ́n balógun wọ́n fi mú rẹ̀ kàkà ń bì. ó jà òjèrè. ó dáa mọ̀nàmọ́ná ìṣíjú ẹni tí ó pa bẹ́ẹ̀ rọ̀rọ̀ gẹ̀dẹ̀ sí ju Olódùmarè òun dúdú òun funfun wọn èyí ti ra àwọn èèyàn bó bá bẹ́ẹ̀rì ìgbàjọba nígbà wọ́n balógun ikú tiẹ̀. ó sì wọ òrìṣà táyé ìbà o àṣẹjọ ọ̀run ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ìbà o ìbà yèyé ìbà bàbá Elédùmarè ìbà rẹ o. èmi ló fẹ́ mọ̀ ṣe. ilẹ̀. èèwọ̀ mọ́tàtù ìmọ̀ tó bá mú lérè balógun àwo tó bá jẹ́ wípé wọ́n ti gúnyán fún ọ tó wá nítọ́bẹ̀ òṣùwò. ìwọ agbára yìí dà ikú rẹ̀ rẹ̀ o ikú rẹ̀ rẹ̀ ẹyin tó bá délé o bá ń kílé ẹyin tó bá dájú o bá ń káwọn ìwà jùlẹ̀ padà fún ọ ẹlẹ́kọ̀ọ́ tó polówó tẹ̀tẹ̀tẹ̀ ló ti òòlù náà fún mi. ó ìyànda wà á mọ̀ relé àmọ́ kó tó relé
tí mo ní wọ́n bọ̀ ní fọ́ọ̀mù lórí. mo jẹ́rìí mo jẹ́rìí mo tó bá gbókun ti dé sọ̀rọ̀ bá rí mi wọ́n fẹ́ mú wọn. bẹ́ẹ̀ yànda èmi ti lọ. ọ̀dà. àti olóògùn ní ọkọ bàtà mo wí fún kọ̀gbọ́n lọ́wọ́ máa dòwòrì lọ́sọ̀máyà kú dáadáa ni ó tọ́ bá kú bá kíyà ìyá mi lọ́rùn kó tọ́ bá ti dọ́rùn kí ọ ìwé ọlọ́mọ. bàbá bá lọ́ọ̀lá alóògùn méjì àjí alóògùn ni o. báyìí bá fọ ògùn dé mi bí wọ́n ní ọmọ ẹ̀dúró kẹ́ẹ̀tù mẹ́wàá ní oṣù rà. iṣẹ́ tó lùgbà lára. ẹ dákun bàbá ìlú kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín. ìlú bo ni. ìlú ayé tuntun. àwọn náà lọ ìlú ayé tuntun. bàbá funfun nánẹ ìyẹn dá bàbá pabukẹ ẹja pabukẹ wo ni bọ̀dà tẹ́yìn lọ ìyẹn dúró ìlú ayé tuntun tẹ́lẹ̀ lọ yìí kì í ṣe pé kéde bẹ́ẹ̀ gbà kan o kọjá bẹ́ẹ̀ mọ́ ni o bẹ́ẹ̀ bá mú kẹ̀kẹ́ ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́ bẹ́ẹ̀ bá fọyín tuntun ẹ wo ogóyè sàpànà ní sálọ̀hún kò lè funfun mọ́ ibẹ̀ ti dọ̀tí bàjẹ́. ẹ wo ìwé ẹsẹ̀ ní àwọn eléré ibú wọn ti bàlújẹ́ fún wa bẹ́ẹ̀ tí wọ́n bá yà ń sá lọ ni o ṣé ẹ ti bọ́ ṣé ẹ rí báyìí gẹ́gẹ́ tí ń lọ yìí ìmọ̀ ẹyẹ kan wọ́n gbà yìí tó ibẹ̀ tí wọ́n funfun náà yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yí epo dà lẹ́yìn lórí láyé funfun ẹ wo ẹ kò pa níbi ìṣàgbọ́ àyà rẹ náà ẹ padà bí ẹ ti bọ̀ ẹ wo bàbá mi bí ẹ lọ ìyẹn padà yìí ni. bàbá ẹ dákun ẹ júwe fún mi. kí n júwe ojújúwe wò lé ẹ wà ní sófo ọmọ eré ibú ò ní jára sí yín lẹ́nu bẹ́ẹ̀ bá débẹ̀ ẹ má pè mí mo júwe fún yín ẹ wo ṣé ẹ rán tààrẹ tẹ́ ń gbà lọ yìí ẹ wà máa lọ tààràtà ẹ máa lọ ẹ rí ìyá mi kan àwọn ń tẹ̀kú apá ọ̀tún báyìí wọ́n wà ojú nǹkan ìgbẹ́ kan ọ̀tún wọn ó ti fọ́ ẹ má kí wọn o àjẹmẹ́sàn ni wọ́n ní ẹ bá sọ fún yàn ẹ tún wá tẹ̀ wájú lọ́wọ́ àwájú yín ẹ tó rí ìyá mi kan àwọn ń tàkà ẹ rí tí egbò ń bẹ lẹ́sẹ̀ wọn báyìí èsè bò wọ́n ní yàmù àfi bí ẹ sọdún lé yábàá làwọn èsè máa ṣe lẹ́sẹ̀ wọn ẹ má kí wọn o ẹ jẹ́ tí wọ́n ju méje lọ ẹ tún wá máa lọ tààrà ẹ rí kànga kátàwọn ẹbí pọn ẹ má yà ń bẹ ẹyẹ má tẹ̀ wájú ẹ̀yìn pẹ́ dáyé tuntun báwọn ṣe gbọ́ ìwà àmọ̀ wọn bá wá dọ̀tí yín láyé tuntun ẹ má kọ́ dọ̀tí ràn wá. ẹ dákun ẹ júwe fún mi. inú àmọ́ ń júwe yìí wọ́n sọ tiẹ̀ ayé tuntun kọ́ ayé tó dọ̀tí ni gbogbo ẹ̀rọ wa wọ́n rẹ̀ sí àbí. ìwọ ló rán mi níṣẹ́ ìwọ la fi ní mọ̀nà olúwa fi mí mọ̀nà o. Iṣẹ́ tó lùgbà lára àjẹyè ni ó jẹ́. arákùnrin ẹ ṣàánú mi. kí ló ṣe yín kí lẹ fẹ́. ẹ fún lómi ẹ fún lómi ẹ fún lómi ẹ sùn. omi. ẹ fún lómi ẹ fún lómi ẹ fún lómi ẹ fún kọfí ẹ fún kọfí ẹ fún kọfí ẹ fún kọfí. bàbá kí ló dé gan. ó jọ wọn lọ́sùn tí ń bẹ nínú wa ní àyè. hallelujah ìránṣẹ́ ọlọ́run alààyè ni èmi ohùn olúwa ló sì darí mi sínú ìlú. ìránṣẹ́ olúwa ìránṣẹ́ olúwa àbí kí n la. bẹ́ẹ̀ni ìránṣẹ́ olúwa. bẹ́ẹ̀ni. kábíyèsí wa náà là ń lọ yìí. kábíyèsí o kábíyèsí ọ̀dáwọ̀ kábíyèsí o ọ̀dáwọ̀ olóyè ọ̀tún ni o alàgbà ọfọkàn ara rẹ balẹ̀ o kábíyèsí o kábíyèsí kábíyèsí. ọ̀dọ́ ajagadigi kábíyèsí ọba kẹgbẹ́ o. ọkùnrin mẹ́ta kábíyèsí ọba kẹgbẹ́. alàgbà kábíyèsí aláṣọ funfun kábíyèsí ajagadigi ọ̀tún. kábíyèsí ọba kẹgbẹ́ kábíyèsí ọ̀tún. ẹ wo ọ̀tún. kábíyèsí ẹ máa bá ń dúpẹ́ lọ́wọ́ elédùà ẹ wo nínú ìlú ni mo gbé wà tí mo gbé kàtàkà kú lọ́wọ́ ọpẹ́lọpẹ́ arákùnrin bí kì bá ṣe wípé arákùnrin yìí ni kábíyèsí ń bá ti rìn jìnnà. òun pọ̀ kàkà kú. bẹ́ẹ̀ ni bàbá. alàgbà ọmọ sẹ́wọ̀n o. kábíyèsí. jókòólẹ̀ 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 alàgbà
ọmọ sẹ́hùn oníkòsí tó lúwo ò léṣe. Ọlọ́run ní ká fi gbogbo ọpẹ́ fún. Ọlọ́run ní ká fi gbogbo ọpẹ́ fún. Bẹ́ẹ̀ni nítorí pé Olúwa ti fi ìrìn àjò ìlú ìbò ti rí hàn mí. Olúwa ti fi hàn. Bẹ́ẹ̀ni gbogbo làásìgbò tẹ́ ń dojúkọ. Ayin kábíyèsí. Mo ń jẹ́ ọ. Ẹ wò ó ọpẹ́lọpẹ́ arákùnrin yìí ẹ wá wo mi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí òun ló fi ṣèwòsàn fún mi bàbá. Ọmọ sẹ́hùn arákùnrin o ọmọ sẹ́hùn o. Kábíyèsí o. Àkàndá. Kábíyèsí o. Ọmọ ilé ọkùnjọ́ mẹ́ta. Kábíyèsí o. Àkàndá. Kábíyèsí o. Ọ̀tún ọ̀rá kàndá. Àkàndá. Kábíyèsí o. Ọmọ ọkùnjọ́ mẹ́ta. Kábíyèsí o. Mo kàn sọ pé kí n wá sọ fún yín pé èmi fẹ́ kúrò nílùú. Àkàndá kí ló dé? Ó fẹ́ kúrò nílùú mi. Bẹ́ẹ̀ni. Elédùn ọmọ mọ̀ ṣàánú mi. Kábíyèsí. Alàgbà. Kábíyèsí mo ní ẹ fọ kan yín balẹ̀ torí ohùn Olúwa ló darí mi wá sínú ìlú. Kí n bọkàn balẹ̀. Mo lè má làágùn jìnnà ẹ fọ kan yín balẹ̀. Kí n bọkàn balẹ̀. Kò sóhun t'Olúwa ò lè ṣe. Kábíyèsí ẹ wò ó ǹbá ní káwábì kan farákùnrin yìí sí. Káwábì kan. Bẹ́ẹ̀ni bàbá. Ó ti di ṣíṣe náà nù. Gbogbo bí ìlú mi ó ṣe tùbà tí ó ṣe tùṣẹ́. Ó ti di ṣíṣe nù. Ti di ṣíṣe nù pẹ̀lẹ́ alàgbà. Pẹ̀lẹ́. Kí n fọkàn balẹ̀. Kò sóhun t'Olúwa ò lè ṣe. Pẹ̀lẹ́ o ṣeun. Wo ọ̀rẹ́ mi ọjọ́. Àkàndá. Wo ọ̀dẹ́ ọlọ́run. Àkàndá ọ̀rẹ́ mi. Mọ̀dẹ́ ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ kàn ó máa ń jẹ́ káyéfì fún mi nígbà mi nítorí bí ìlú yìí ti tóbi tó wọn mọ̀ báwọn èèyàn ọ̀rẹ́ tó pè lẹ́sẹ̀ kan lè ní bá sọ̀rẹ́. Wo ọjọ́ ìrìnàjò sọ gbogbo tó di ẹ̀sọ́ ìjà gbèsè sẹ́gbẹ̀ẹ́ kan. Ní wíwá tí mo wá yìí o ìṣòro àgbẹ̀ jẹta àti fàájì ọ wọra gan o. Ó wọra. Ṣùgbọ́n fàájì kò rí bó ṣe wà yìí. Èmi ti fàájì kọ. Bó o ṣe fàájì kọ ìyún nǹkan ìlú sáàmù tó ń bẹ lọ́wọ́ rẹ kébi ó parí ilé. Tọ́lọ́ lọ́rọ̀ pàtàkì kan tí mo wá mú wá fún ọ. Bẹ́ẹ̀ jẹ́ ń gbọ́. Ó ọjọ́ kí n mọ̀ pààrọ̀ fún ọ. Mo kàn gbọ́ wípé ọba ó lálejò kan o. Mo kàn rìn káàkiri láàrin ìlú tèmi wọ́n bá gbọ́ pé àlejò kan máa wọ́ ọba wa wọ́n bá ní à. Mo bá dọ́dọ̀ ọba. Mo bá débẹ̀. Nígbà tí a ó rí arákùnrin ọ̀hún ọ wọ sọ funfun bí àwọn ọlọ́sùn ni o. Ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ báyìí iná jáde lẹ́nu ẹ̀ ní sùúrù. Iná jáde lẹ́nu ẹ̀ ní sùúrù. Ìwà tó lélẹ̀ ojú rẹ̀ gòsè wò bí kìnìún ni bẹ́ẹ̀kùn ni ọ̀nà tá à ń jáde lójú ẹ̀ ní àhọ́ yìí iye ọmọ tí n bá rí irú ilé tí n bá lọ sọ fọ́ọ̀rẹ́ mi ọjọ́ yóò dàbí ìgbà fún mi dalẹ̀ rẹ̀ ni ọjọ́ kí n mọ́ parọ́ fún ọ lágbára jù ọ lọ. Ó lágbára ju èmi lọ. Èmi ọjọ́ ó lágbára ju ọ lọ. Ṣé ẹnìkan wà tó tún lágbára tó èmi ọjọ́? Òjọ́ lóògùn òjọ́ lóògùn wo Àkàndá ọ̀rẹ́ mi wá mọ lọ inú ìṣẹ̀ tí ń bí mi báwọn. Wá má sì lọ ọjọ́ bá sì máa sọ fún tí ó ní ìgbọ́nu pẹ̀lú agídí orí kẹ̀kẹ́ ìwọ lọ́mọ máa lọ bọ́pọ̀ nkẹ̀kọ̀ fún ọgbẹ́ kẹ́mi ọ̀mọ́ ìgbèlé ayé bí ọ̀pọ̀ òdìgbẹ́ mo ti ń lọ tèmi náà jáde mo ti ń lọ́nu. Ìrẹsì ọlọ́àbí kí ló ti pera rẹ? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ọmọ ilẹ̀ o wòlíì àbí kí ló tó máa pè? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ilẹ̀ o ẹyin kankan kọ mélòó pọ̀ ọ̀rọ̀ bí. Kí ni o kábíyèsí? Ọ̀kárì ìdí ìlú tá a wà nù èyí tí ó sì lè lálàáfíà báyìí. Kábíyèsí èmi kọ́ lẹ fẹ́ mọ̀ torí tẹ bá mọ̀ mí èèyàn lásán ni ṣùgbọ́n ẹni tó ń rán mi ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Ta tó lọ lọ́wọ́ Olódùmarè lẹ́yìn àwọn òòṣà tá à ń bọ́ nílùú wa yìí. Ṣé ibi wo yìí mọ ọwọ́ mi èsì sọ? Ó ní kì í ṣe nípa ipá tàbí nípa agbára bí ó kì í ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ipe ta ni ìwọ òkè níwájú Sẹ́ríbábélì ìwọ yóò di pẹ̀tẹ́lẹ̀ nínú àwọn ọmọ ogun sọ. Ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ìwọ ní tó jọ́rọ̀ Ọlọ́run. Àwọn òòṣà tá à ń bọ́ nílùú ìwọ́n pọ̀ rẹpẹtẹ. Kábíyèsí ẹni tó lẹ̀ mí tó ní ẹ̀mí mi ẹni tó ní gbogbo wa tán lẹ́ẹ̀kan oṣù ẹ gbọ́ Olúwa ni ó ní tolúwa nílẹ̀ àti ẹkú rẹ̀ ayé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀ nítorí fi ẹ̀sọ́ ẹ̀ lórí òkun ó sì fi kà lórí àwọn iṣẹ́ omi ta ni ó gorókò rẹ̀ tàbí tá lórí ìmọ̀ rẹ̀ kábíyèsí ẹ wo tẹ bá rí Olúwa ìjáyà rẹ̀ ó bá yín. Arákùnrin kábíyèsí ẹ tó mọ èmi odidi ọba àlú ẹ tó mọ mí náà ló ti tó mọ mí ta lẹ tó mọ mí. Kábíyèsí ìjẹ́ afẹ́ bí bèrè kékeré kan. Kínú. Ìjẹ́ àwọn bọ́ọ̀rùn ti ràn. Bọ́ọ̀rùn ti ràn. Òòrùn ràn náà ni. Ìjẹ́ àwọn òṣùpá ṣe yọ. Òṣùpá? Òṣùpá yọ náà ni. Kábíyèsí tẹ bá tún mọ mi ìjẹ́ àwọn bó ti ń sẹ́nu ara yín. Bẹ́ẹ̀ ni omi ń ṣiṣẹ́ náà ni.
kábíyèsí ǹjẹ́ ẹ máa wọ́pọ̀ tẹ̀lé sùn lóòjọ́. àkókò tí mo lè sùn lóòjọ́ mo ń sùn náà ni. bí wọ́n mọ́ mi ti ṣe sọ nínú ìwé Dáfídì orí kẹrìnlélógún láti ẹsẹ̀ àkọ́kọ́ ó ní tolúwa líla tí ẹkún rẹ̀ ayé àtàwọn tó tẹ̀dọ̀ sínú rẹ̀ ó fìdí ẹ̀ sọ ìlọ́rùkún ó sì fi kà lọ́rọ̀ àwọn ìṣòro. ọ̀dà kí wọ́n á ní sísè. kábíyèsí ohun tá à ń ṣe òpò rárá. kábíyèsí ẹ̀yẹ fọkànbalẹ̀ ẹ fi Olúwa àwọn ọmọ ogun sẹ́nu iṣẹ́ rẹ̀. Olúwa ta ni Olúwa náà gan. tákòókò bá tó ẹ ó mọ̀ wípé ẹnìkan tún lágbára tó ju èyí tẹ́ gbàgbọ́ lọ. Olúwa bẹ́ẹ̀ Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀ ayé atẹ́kùnú rẹ̀ tó fìdí rẹ̀ sọ̀lẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi. Olúwa mi mo wojú rẹ̀ ìwọ ló lè ṣó gbogbo fún mi kò sóńkà tó lè bà mí lẹ́rù mọ́ àfi kí n dá ṣẹ́gun àwa ẹ̀mí mímọ́ wá lágbára wá tóbi jù wá ẹ̀mí mímọ́. alàgbà bàbá ọ̀tún ń bọ̀ lọ́ọ̀dà èmi náà mọ̀ ní kẹ́mi náà yí gbogbo ìlú yìí káàkiri ni. ọ̀dà ń gbà náà ẹ̀jẹ̀ àjọ kọ̀ wọ́n rìn yìí. síwájú àjọmọ̀ ọkọ̀ yọ̀ náà yóò dáa fún yín ẹ̀jẹ̀ àtọ̀ báyìí. olùṣègùn ní bàbá ẹ máa rán bẹ̀ wò. olùṣègùn ní ọmọ olùṣègùn ní ẹ̀mí mímọ́ olùṣègùn ní mẹ́ta lọ́kàn. bàbá tù yóò dáa fún yín. àtẹnudú orin ẹ̀bí tá a tún máa ń kọ amákọrin aleluya lóhùn mi gòkè máwọn ọ̀tá lọ́wọ́ ṣé ní orin aleluya bẹ́ẹ̀ orin ìṣẹ́gun ni orin ìṣẹ́gun kò sígbà kígbà téèyàn kọ yóò di aṣẹ́gun jọ náà ṣé wípé yóò di aṣẹ́gun. ìfúnná àwọn aráàlú wá àyìn arákùnrin àbẹ́mi dákun wà. àlàáfíà ara rẹ̀ ó di fíafíà. arákùnrin ìbọn ọjà. mo ti ń wọ o irú ọ̀rẹ́ mo gbọ́ tí mo fi padà wá sí inú ìlú yìí lónìí ṣùgbọ́n mo fẹ́ mọ bó o ti tó mo fẹ́ wo bí agbára rẹ ti mọ. ẹ̀yin kò wá burú nígbà tí èmi àti fojú kanra wa báyìí. alàgbà ó burú gidi gan bẹ́ẹ̀ tí ṣé ń wo wọn o nínú ìlú wa yìí. ó jẹ̀bi ọ̀rọ̀ tó ń sọ yìí wọ́n dákun aláṣọ fún ìwọ mọ̀ ń bá wíjà jàre ó yá dá mi lóhùn gbogbo ojú rẹ mo fẹ́ kó o pa fún mi ń bì lónìí. arákùnrin èmi ò wá láti wá bọ́ ọjà lónìí àlàáfíà òun lèmi wà. ooo àlàáfíà ni o mọ̀ máa fi bá a sọ àlàáfíà rẹ̀ ń wò di fíafíà mọ́ ọ la ó mọ̀ pé àyín nagídó lọ́pàá ni àìsùn àrọ̀ màgàmàgà lókun kalẹ̀ ẹnì kéé lẹ́sọ kó sòbò kó láàrin ìlú. èmi ọjọ́. olúwa àwọn tí yá mi ti pọ̀ sọ́yìn ọ̀pọ̀lọpọ̀ náà tó ìdè sí mi. arákùnrin èmi ò wá láti bọ ọjà alága mo wá sùúrù yìí wọ́n jẹ́ sọ́ra rẹ. ó dáa tó bá jẹ́ bí àlàáfíà èmi ò ní gbà kí àlàáfíà wọn wọlé gbà. alàgbà olúwa gbógun tàwọn tó gbógun tì mí ìjàmbá ò tí ì bá mi jà jí àṣàjà pátámú kò ìdè fúlọ̀ lọ́wọ́ mi ní orúkọ Jésù. èmi ọjọ́ lóògùn ìwọ bàbá ọ̀tún yìí o fẹ́ gba kó oníkùkù bó o bá fẹ́ràn ara rẹ o jẹ́ sákú òbí ikú rẹ rèé. ọ̀tún. alàgbà ilé dúró. àtiwọ́ ìránṣẹ́ olúwa bí kí náà ti pè ọ́ n ò mọ̀ pé o lágbára àmọ́ gbọ́ o àyínagídó lọ́pàá a kì í sun àrọ̀ mọ̀gàmọ̀gà ló kalẹ̀ ẹnì kéé lẹ́sọ kó sòbò kó láàrin ìlú.
Olúwa àwọn ọ̀run sọ̀rọ̀ ogolúwa òun fi ṣe ẹ̀yàn ọjọ́ dé ọjọ́ fọ̀ èmi lọ́jọ́ òun dé òun fi mọ́ ìjẹ́ ní orúkọ Jésù. Ìránṣẹ́ Olúwa ẹbí mi kọ́. Ìyá mi o, ìyá mi o, ìyá máa jẹ mí o, ìyá mi, ìyá mi o, ìyá máa jẹ mí o. Ẹ̀yin ọmọ adarí oorun ẹ mà dájú o ìkànnìyẹ ẹni tó bá rọ máa dá irun tí ò sá kí lọmọ kékeré yìí ṣe fún yín ẹ sì wo sùnsùnsùn ẹ lẹ́kọ̀ọ́ onúùlù ẹ wá ní kó máa bọ̀ nínú igbó kìdí ọ̀dájú lẹ́yìn ọmọ adarí oorun ṣùgbọ́n wọ́n wà rú ọ nítorí ọ̀run ló kù tẹ̀mí náà lò lé ayé ẹ̀yin bá darí uro ẹ gbà. Ìránṣẹ́ Olúwa. àmọ́ ṣá o ti wá bínú jù ó yẹ kó fìjà fọlọ́njà kó fọwọ́ lẹ́rán ni nítorí pé ìbínú tó bí sórí ibi tó gbé ọ dé. Ìránṣẹ́ Olúwa máa ń sọ fún Olúwa rẹ kó gbà mí. lótìtọ́ Olúwa ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú kó pìwàdà tí wọ́n bá ti ṣetán láti ronú pìwàdà Olúwa ti ṣetán láti gbèrò. Mo ti ṣetán gbà mí. Ǹjẹ́ o ti ṣetán? Mo ti ṣetán láti gbà ọ́ láti ronú pìwàdà. Mo ti ṣetán láti di ẹ̀dá tuntun. ṣùgbọ́n èmi ń lépa àlàáfíà tí wọ́n bá ti ṣetán. ràn mí lọ́wọ́. Olúwa ti ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Mo ṣetán. O ti ṣetán arákùnrin ràn mí lọ́wọ́. Ìránṣẹ́ Olúwa. Ìránṣẹ́ Olúwa. já lọ. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí yóò dáa fún yín kábíyèsí. Kábíyèsí adé ò pẹ́ lórí kọ́ni kése kábíyèsí. Ìrùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ bàbá. Bẹ́ẹ̀ bàtà ó pẹ́ lẹ́sẹ̀ kọ́ni kése. Kábíyèsí ẹ̀ṣọ́ bá wà dókó pẹ́. Ẹ̀yin ẹ wò ó mo ti wá rán Lúkòsì lọ sínú ìlú báyìí láti èyí sọ fún lórí ọ̀dọ́ àti gbogbo ẹni tí ń bẹ nínú ìlú pátápátá wípé kí gbogbo wọn péjú pésẹ̀ sí gbàgede. ọ̀kárin ọ̀tún ajagají ìlú ó gbé ọ. àṣẹ. elédùn òsì ní fi ọ́ lẹ̀. àṣẹ kábíyèsí. Kábíyèsí gbogbo èèyàn olóyè ẹ̀yin aráàlú a kú oríire o. oríire ni. a sì kó ogun àjàyè. ogun àjàyè ni. ìlú yìí ti wá ń dá báyìí lórúkọ Jésù kò ní bàjẹ́. àṣẹ wà o. Kábíyèsí ó kí yín o gbogbo rògbòdìyàn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú ìlú yìí ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé díẹ̀ ní lọ́wọ́ ọjọ́ púpọ̀ lọ́wọ́ kábíyèsí. púpọ̀ ní lọ́rùn èmi kábíyèsí. bẹ́ẹ̀ ni kábíyèsí. ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọmọ kékeré ọjọ́sí tẹ́ ẹ fi sọ̀kò sọnù kò nínú ìlú òun ló padà di ọkùnrin alágbára tá à ń pè ní ọjọ́ yìí. ọmọ àlàní kọ́ ní ọ̀tún ó ti kú. Kábíyèsí kò kú o. ẹ̀yin olóyè dákun ẹ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọkọ mi Àlàní ni ọkọ mi ò gbọdọ̀ kú ní túbú ẹ ṣàánú mi ẹ̀rọ ti kó lé. ó ṣe sùúrù ni o lórí ọ̀rọ̀ rẹ òun là ń bẹ báyìí o. orí ọ̀rọ̀ rẹ̀ bò kí ní gbẹ̀mùgbẹ̀mù olóburúkú yìí sáà pé ọ̀tọ́ bá ti sa gbẹ̀mùgbẹ̀mù yìí wọ́n máa ń da lérú kẹ́ni nígbà kábíyèsí bá dé ni wọ́n sọ̀dájọ́ rẹ̀.
kábíyèsí náà ló dé tán. kábíyèsí ní kí n sọ fún yín pé àwọn náà ń bọ̀ láìpẹ́. gbogbo jìnnìjìnnì tó gbọ́n bí ewé ojú omi ọwọ́ mi ò rí sí o. arábìnrin. jẹ́ kábíyèsí òde jẹ́ kábíyèsí òde. kábíyèsí o. ọmọ ọgbọ́n tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. kábíyèsí. kábíyèsí. ṣé ọ̀tún ní sọ̀rọ̀ mí? kábíyèsí. ọ̀tún. kábíyèsí. kábíyèsí. ajagajì lẹ́nu ẹ̀. kábíyèsí. ọgbà lẹ́nu ẹ̀. ọ̀tún ìtọ́sọ̀ ọ̀dà. ọdún ọgọ́. kábíyèsí. kábíyèsí. ọdún ajagajì. ọ̀tún ni. lukosi o sì yá yín ni. ẹ wo èbúrẹ́ ti pẹ́ o èbúrẹ́ ti pẹ́ o. tálá arábìnrin yìí. ìyàwó Àlàní ni. ìyàwó Àlàní nínú tọ́sọ́kọ́ mi. Àlàní tó ti nẹ́bù kó bá. ọkọ mi ò mọ̀ mọ́. ó ní ọmọ mọ́. ẹ̀rọ àtúnbí ṣe bí kò sojú sàgbé sọ lórí kan. kábíyèsí ẹ dákun. lukosi ọtí jókòó yá ọ lè ṣèdájọ́ wá. ẹ wo má wulẹ̀ bẹ̀bẹ̀ kankan Àlàní ọkọ rẹ ó ti kú dànù túbú. ọkọ mi ti kọ́. jẹ́rú di ìwọ ní kábọ̀ sẹ́wọ̀n ọgbọ́n kankan. ẹ wá jẹ̀bùrẹ́ ẹ dáhùn. ọkọ rẹ owó sòsòsòsò ó ti nẹ́bù kó ọba ó sì kú lótú. ọkọ rẹ ti lọ́bọ̀ kó o mi. kábíyèsí ẹ pa mí lọ́kọ ẹni pàgọ́dọ̀gbọ̀ ìkádùn ẹni pàgọ́dọ̀gbọ̀ ìkásùn kábíyèsí. kábíyèsí ẹ ti ẹ̀ kádùn. wọ́n kádùn wọ́n kò kásùn. bẹ́ẹ̀ ni lukosi ọgbọ́n ni. kábíyèsí ìdájọ́ yín lèmi dúró de. ìdájọ́ yín. ibi tí ọkọ arábìnrin lọ mo fẹ́ bá dọ́ọ̀ náà padà bẹ́ẹ̀ kọ́ lọ bẹ̀. ọ̀tún ẹ̀yin lẹ̀ mú yẹn lọ lójú. ẹ mú kíní burúkú yìí lọ o. ẹ mú kíní burúkú yìí lọ. lukosi lẹ́nu rẹ. lukosi kábíyèsí ọmọ rẹ̀ wá ń gbọ́. ẹ bá ara fi sọ̀kò kó láàrin. lukosi alábùkù ẹ̀dá ni ọ́ àmọ́ wọ́n gbọ́ àbọ̀ abọ́lọ̀rọ̀ rẹ arábìnrin ṣe lálẹ́. obìnrin burúkú tó bá pẹ́ lọ́dún náà falẹ̀ jẹ́ kó délẹ̀. alàgbà kábíyèsí. kábíyèsí ṣé ẹ̀wọ̀n pé bó ti ń sọ fún yín jọ́kìnní àná nígbà náà tẹ́lẹ̀ kí wọ́n lọ bú ìyá rẹ̀ wọ́n lọ tìbọ́lù túbú kí wọ́n dá lọ́pàá ẹni wọ́n bọ̀bọ̀ náà wọ́n lọ fi sọ̀kò dànù sínú igbó ẹ mọ̀ pé mo sì kìlọ̀ fún yín títí tí ẹyẹ àti lukosi tẹ́jọ́ pa tẹ́jọ́ kú ẹ̀yin lè wá wò lè sí ọ̀rọ̀ wá dayọ̀ báyìí o. kábíyèsí ayin mo fẹ́ kẹ́ ẹ máa rántí o ìbẹ́ òun sì bá yín náwó sí i. ǹjẹ́ ẹ lè gbà mí láyè nǹkan kan ẹ fún mi ní ìṣẹ́jú àyà mò ń bọ̀. kábíyèsí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ́njọ́ sí pé kí n má ṣàkóò nílùú mọ́ èmi náà rè ń wò kú oṣù gbà tí wàá dúpẹ́ pé ìlú wa ti tuntun báyìí gbogbo ẹ ti ń dùn o. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o ọmọ Àlàní kọ́ yìí. kábíyèsí o kábíyèsí ọdún ọjà dájú. kábíyèsí o kábíyèsí o. ó tẹ̀lé ìfẹ́ elédùn ọba dúró tì. jẹ́ kí lẹ́ẹ̀tì gbọ́ pẹ̀lú. ọjọ́. ọjọ́ ó ní wọ́ọ̀kùn láìláì. àwọn alálẹ̀ ó dùn tí ò ní elédùn ò ní fi ọ́ lẹ̀. mo dúpẹ́ Olódùmarè o. gbogbo ìlú yìí sì ti wá ń tuntun. ìlú ti ń tuntun. ṣé wàá rí wípé orúkọ ti padà ro ìlú yìí ó ti di ìlú ayé tuntun. ìlú ayé tuntun. arákùnrin ọjọ́ náà ti ń da ìlú òun ló ti di ẹ̀dá tuntun. gbogbo ìlú tá a wá sọ yìí náà ó ti wá tuntun. ṣé wàá rí pé ìlú ti wá padà di ìlú ayé tuntun. àmàdúpẹ́ lẹ́dùn o. àmàdúpẹ́. yàrá rẹ̀ mo mọ̀ dúpẹ́ o. àdúpẹ́ o. kẹ́kẹ́ kí ìlú mi ọ̀dà ayé tuntun padà. jẹ́kú tí wọ́n ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ. mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o. ẹ̀yin ìlú elédùn ọba dúró tẹ̀lé o. yóò dúró ti gbogbo ẹ̀yàn. ìlú yìí yóò túbọ̀ máa tùgbà máa wá. eku ọmọ ké bí eku. ẹyẹ sì máa ké bí ẹyẹ. ọmọ èèyàn yóò máa fọ̀n bí ọmọ èèyàn. ọ̀pẹ ọmọ
máa lọ nírọ̀wọ́ inú ilé yóò máa tùbà yóò máa nígbà tọ́rọ̀ di arígbá yìí ẹ jẹ́ máa lọ gbàgede. ọdún àlẹ́ yá lọ. ẹ lọ gbàgede. olúwa ṣe o.